Ayélabọ́lá ó yá ó fẹ́ gbòdó báyìí kéré wá bẹ̀rẹ̀ kí pẹpẹ máa tẹ́ kéré máa wá lọ ní yanturu ó yá o ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹyẹ tí la gbọ́ ìhàndá ògbó ìhàndá ògbólúkọ ọmọdé tí ń sílẹ̀ pẹ̀jẹ̀ aṣọ tó ya ọ̀rẹ́ ìgbà abẹ́rẹ́ lónìí kọ́ mẹ́wàá ọjọ́ bàbá rẹ̀ etí la gbọ́ ìhàndá bàbá rẹ̀ méjì eégún wọ̀nyí ẹ̀sùn bẹ́yìn ń bẹ̀ tiẹ̀ ẹ jẹ́ kí wọ́n rí bàbá mi ẹni à ń pè ní òun rè é jagunlabi dé oògùn náà kẹ́ bàbá méjì ọ̀pọ̀ òjèrè. Bàbá ẹni là kọjú o. Ọkú. Ó jèrè. Ààrẹ ni ìjúbà lọ́jẹ̀ láṣọ fi hùn ni. Ọkú. Àti wáyé ọjọ́ ìgbà lọ́wọ́ rẹ̀ o. Dání. Àti oòrùn ìgbà lọ́wọ́ rẹ̀ o. Ìbà rẹ̀ ṣe. Ìgbà lọ́wọ́ ẹni dá kí n tó dá. Ìgbà lọ́wọ́ ẹni tẹ̀ kí n tó tẹ̀ lọ́jẹ̀. Ìbà rẹ̀ ṣe. Ìgbà ọ̀tẹ̀ dímàlẹ̀ àwo làrẹ́ o. Ọkú. Onílàrẹ́ mọ̀ wáyà júbà rẹ̀ ìgbà pẹlẹbẹ ọwọ́ òbòde ṣọ̀kan. Ọmọdé yìí jẹ. Èṣù láàárọ̀ èhárò gbó bá kémi kan lójú erin. Ọmọdé yìí jọ bàbá ẹ̀ ọ́ dá mi lójú gbangba. Èṣù bàbá oníkálukú o. Ọkú. Wọ́n ti láwọn ó pe kuru epo ní pópó láwọn di èṣù bàbá oníkálukú. Wọ́n ti láwọn ọgbà kàrà ayọ̀ èṣù àgàṣó ti lóhùn ọgbà kókó ẹrú. Lágbóná moríbà lọ́wọ́ rẹ̀ bá kí ọmọ ẹlẹ́bọ̀ tí jẹ́ ẹ̀gà wọn ò dínú àpò. Wọ́n gbẹdùn lóòrè gégi. Yé ìpà. Ọ̀dà dàdàdàdà. Bí ẹ bá dé máa dé òní rẹ̀ kú. Ó lọ bá fẹ́ máa gbé ìyá ẹ̀dà. Wọ́n ti dà nígbà tó. Ọmọ ìdílé gbọ́. Ìdílé gbọ́. Ayé ló mú o. Ìdílé gbọ́. Ìyàndá ògbó. Wọ́n ti ní má pìtàn ìtàn ọ̀jẹ̀ máa ń torí àbílà ọmọ ni. Kò sí kókó lè fọ́ gbogbo ẹ̀ lọ́bẹ̀. Bàbá rẹ ló bí ẹ lóòótọ́. Bàbá rẹ ló bí ẹ lóòótọ́ òpó nínú bẹ̀rù ọmọ. Ẹni tá à ń pèrè ẹ̀ náà ló dé. Jagun Adépẹ́ lóye níjì ìjàdù lóye èlò. Ọkú mọ̀rọ̀. Wọ́n ń bọ̀ yájà ní. Ṣọ̀pẹ́lẹ̀ ní sẹ́rẹ̀. Ọkú. Àṣọjẹ má bàjẹ́ jẹ́ bàbá dẹ́kun bí àjànú inú ẹ̀kú ọmọ jẹ náàtì. Ọ̀yọ́ ni ó lè wo òfojú bàbá. Ọba agbẹ́dẹ́lẹ́ rí ọba tìkìtì ọba agbẹ́dẹ́bọ̀ òkun lọ́bẹ̀ ọba. Sórí ìyàndá Adélékè ọmọ òbí kúnlé ìyàndá ọmọdà tó tilẹ̀kùn ẹ̀jẹ̀ bó bá ṣe lélẹ̀ ní máa gbé ẹ̀ta nígbà tó sí. Eégún ìyàndá Adélékè ọmọ òbí kúnlé Ayélabọ́lá o síjú wọ̀ bí pẹ́ẹ́lí ọba màláìka tí tó ṣe la má jálà lólo ẹ̀rù kí bodó ẹ̀rù kí bọ́lọ ẹ̀rù kí bèkúrò ojú ọ̀nà ẹ̀rù kí bàtọ́jà fógun bá dé wàá lóore wàá bọ̀re okú oníjàgùn ògùn kó má bọ̀ mo fún ẹ lọ́kọ̀ fún àti máa lọ́dún. Ó dá lákìlẹ̀ òní wọ̀n ní ìjà lọ́fẹ́ ayélujú o. Ó dá lákìlẹ̀ òní wọ́n ní gbogbo wọn ní pàjá lù sí ìgboro bá a bá ṣẹlá kìlọ́gbẹ́ ojú àtàwọn ìyá mi ẹlẹ́yẹ bá a bá dàrà balókun ojú àtàwọn ìyá mi àjẹ bá a bá dé gbojúgbojù ojú àtàpaniwá wágún olókìkí òru wọ́n ti gbé bìkú ẹja wọ́n gbére tán ẹ̀bọ̀ ìbáṣẹ̀lú kótó
lórí awọ́wọ́ ní ìlẹ́nu lọ́pẹ́ níyí gbọ́ bàbá aláwọ̀ ni o ọkùnrin níyí gbọ́ bàbá aláwọ̀ ni o lọ́wọ́ ìgbà wáyé. olùyọjọ́ mo fún ìgbà ní ìtì fún yín sọ. ayé lóògùn ìdìrè lọ́gbà. námúdẹ́jì. ayé rẹ̀ sì kẹ́ àyàn. ǹjẹ́ pẹ̀lẹ́ ọmọ alágbọ̀n yìí kú. lẹ́ọ̀mọ alágbọ̀n yìí làọmọ ìbìrìrì kánú òdi abẹ́tàtà oògùn pírí ní lájà. àwọn àgbà mi ò lọ́wọ́ ẹ̀ fún mi. àwọn àgbà mi lọ́wọ́ àbúrò mi. sẹ́yìn pẹ̀kẹ́tẹ́ pé ẹran mú mi lẹ́nu ọkọ̀ rẹ̀ tó gbé ń lọ. òkú. ayé lóògùn ìdìrè lọ́gbọ̀n. ìbàbá ẹni là ẹ̀kọ́ dá. bẹ́ẹ̀ kò ló bá ti dí bàbá bẹ̀ ilẹ̀ ìyá lanu ni. ìgbàyànjá Adélékè ọmọ òbí kúnlé. bẹ́ẹ̀ ni kùá. ọlọ́run kò dí kòtò fún bàbá ẹlòmíì. ọkú. ẹ̀bọ̀ kápẹ́lẹ́ ayé làrú ọmọ ayé lógún. kò séèyàn tó lè rúbọ pé kílẹ̀ má jẹun ọ̀run gbogbo wa là ń bọ̀. Adélékè kò ní wọ́n ọjọ́ bí ibẹ̀ ń lè yí ibà àjẹ́ tí ibẹ̀ ń lè yí ibà olóògùn tí ibẹ̀ ń lè yí ibà ẹ̀yin ìyá mi ò ṣòro ǹgà èyí tí ibẹ̀ ń lè yí ibà ìbà ọkùnrin ìbà obìnrin mo ní kò ní wọ́n ìfọ́ lọ sọ bẹ́ẹ̀ lójú mi kò ní wọ́n mo ní nǹkan bàbá rẹ ni ìràwé ẹgbọ́ yìí wọn gbó kò ní wọ́n mo ní nǹkan bàbá rẹ ni ìràwé ọ̀dọ̀ kì í wọ̀n dàn kò ní wọ́n mo ní nǹkan bàbá rẹ ni ẹjọ́ àwọn ò ní mọ̀ ẹ̀kọ́ kò ní wọ́n mo ní nǹkan bàbá rẹ ni kòrògùn gbó ọmọlẹ̀ kì í yan ọmọlẹ̀ lódì oṣooṣù àjẹ́lù olóògùn ìlú àáfàá-ìlú ìgbàgbọ́ ìlú wọ́n máa padà fẹ́ sí ẹni a máa pé ó ti bẹ̀rẹ̀ àwọn òòtàwọn jẹ́ o onílà tí ó ti bẹ̀rẹ̀ àwọn òòtàwọn jẹ́ eré tí ó ṣe kò ní ìhùn ẹ̀ ó bẹ̀rẹ̀ àwọn jẹ́. ayélógún ìdìrè lọ́gbọ̀n. adébítà ń rè. gúnugún ni wọ́n rí bí wọ́n ń dàṣà gẹ̀rú gẹ̀rú àkàlà mọ̀gbò làwọn rí ni wọ́n ń dàṣà gẹ̀rú. ọbẹ̀ ẹlẹ́yọ̀ ọmọ àlè. eégún yàndá làwọn rí tí wọ́n ń dàṣà àtẹ̀kú alágbádá. bí wọ́n láṣọ lọ́wọ́ wọn ò lálòyẹ bíi tiwa. bẹ́ẹ̀ni kò tún lọ́wọ́ lẹ́nu. lọ́pẹ̀ gàmṣà ló lè káàkiri nítò ọmọ ìbàdí mo tún dé bí mo ṣe ń dé. ayé làbọ́lá onídìí òòrè èmbètè ó bẹ̀bẹ̀ ìṣọ̀kan àwọn ṣàrà. wọ́n sì wù mí ṣe lé. òde tó lọ sí ní àlọ́dé ni àdìgún bàbàrà tí fọ ọmọ ayé lógún. mo ń bẹ́ mo ti ìwọ nìkan kọ́ ló ládùúlẹ̀ ẹ̀kẹ́ gbogbo wa ló láfárá òyìn lẹ́nu. ayé làbọ́lá o lẹ́ni kò ní wọ́n ṣe bí nǹkan bàbá rẹ ni jẹ́ ìgbàdé mi mọ̀ láà kí mo ṣe gúgbẹ́ sí mo ṣọ̀jẹ̀ mo gbà nǹkan wí. èmi ò ní sọ̀jẹ̀ ní bàbá òkòrò délé ẹ bá mi wá fúnyalẹ̀ tí jáde yẹn ibi tí bá ṣùgbẹ́ ní bàtọ̀ lẹ́nìí wọ́n wá fún ẹ lọ́fọ̀ọ́kọ̀ àjí máa rántí wọ́n ní òde rẹ̀ àbí dúró tere bú tere ó lè gbọ́dọ̀ ẹ̀fọ́ àbí ìtẹ̀lẹ̀ ìgírímù tó dín bá fà lórí bìtì lọ́jọ́ tí wọ́n ń jẹ láàrin ọ̀tá tí ẹ̀ka òṣòkò ọ̀ka agbẹ́dì ni wọ́n ń jẹ́ agbẹ́dì lèmi jẹ́ agbẹ́dì méèdì orí rẹ̀ ò gbẹ́bọ́ àyà rẹ̀ ò gbèdìdì òṣòlé ní bá porí rẹ̀ níbi odò kèrìbìtì èrè àbí dúró gbọ̀ngbọ̀n òkèrìbìtì àjẹ́ ayé ní bá porí rẹ̀ níbi odò kèrìbìtì èrè àbí dúró gbọ̀ngbọ̀n òkèrìbìtì ìbẹ̀bẹ̀ gbé ṣẹ́nu kótó lónìí àwọn bá bẹ́nu yọ ẹgbẹ́ olélé olékè wọn olélé o ọmọ bí bàbá àwọn ọdún wà lékéńté olélé.
eégún Ìyàndá Adélékè ọmọ Bíkúnlé ibi ìwé ìkùkùrẹ̀lẹ̀ ní ìdarí ìgbẹ́ sí ibi tó wà lápáta ló lè kiri ẹran lọ lẹ́ni mo fẹ́ fún ẹ lọ́fọ̀pọ̀ ìjì máa rántí wọ́n ní o ti gbọ́ kí o tó gbọ́ èmi ti mọ̀ kí o tó mọ̀ àgbélégbọ́ báyìí ìtọ́ gbọ́ àgbélémọ̀ ti mọ̀ ọ̀rọ̀ tí wọ́n bá wí lẹ́yìn yẹn kí wọ́n máa rò lójú rẹ ni ọ̀dà fẹ́fẹ́ tí ń darí oko wélewéle ó dẹ̀ fùfúlẹ̀lẹ̀ tí ń ṣojú ọ̀run bọ̀dọ̀ yìí sórí lẹ́nìí ó dà láti wọn ní sáyẹn lọ́gbẹ́ ó dàràbà wọn ò ní sẹ́lẹ̀ òkun mọ́lẹ̀ òdìdókòdògbò wọn ò ní pàdé àgbègbòrò bí abájá láti lọ́gbẹ́ ọjọ́ tàwọn ọ̀yà mi ẹlẹ́yẹ bí abájá dàràbà lókun ọjọ́ tàwọn ọ̀yà mi ẹ̀jẹ̀ bí abájá lókun òdìgbòrò ọjọ́ tàwọn ọ̀nà wàgún olókìkí òru wọn gbé ìwéjì ìwé náà wọn gbé èdè tó ẹlẹ́yìn wọn bá jẹnu kótó lórí àwọn bẹ́ẹ̀ nìyẹn máa pè oníwùwà ìwùwà ni oníwùwà ìwùwà ni o ìwùwà lòlóòkò ń ké oníwùwà ìwùwà ni oníwùwà ìwùwà ni kí ìwùwà lòlóòkò ọjọ́ wo ebú yìí. ayé lógún o. ọjọ́. ọmọ pé bá bá yọwọ́ kátà igi nígbó. bá yọwọ́ ọ̀dọ̀ fi ìjàkùn mọ́ lọ́dọ̀. bẹ́ẹ̀ni. ayé lógún bí ọba sí balógun ọ̀pẹ rẹ̀ ń lé. ẹyẹ tí ìjà. ọmọ ọjọ́ sọlọ́kùn ilẹ̀ ìdúlọ yìí ìròyìn. mo bá la fẹ́ wọ́n wọ mẹ́ni ọkọ̀. àtẹwọ́ máa bá lọ àwọn ọmọ ẹni kọ́. mo bá rí ọ̀run kan mi nìjọ. ọkùn. ìlágbègbè mi ìlágbègbè mọ̀. ó ṣe é pọ̀. ó ti bá wọn ẹni ẹ̀mú. àbí màmá lè rẹ̀ kú o ọmọ àlè ní. ẹ máa gbòkè láwo. òkè o. ẹ máa gbòkè láwo. òkè o. ẹ máa gbòkè láwo. òkè o. ẹ máa sọ gbòkè láwo. ẹ fà wá mọ́ra. wọ́n rí ọ̀ṣọ́ náà o ẹ fà wá mọ́ra o ayélabọ́lá àdéhìlé ẹ fà wá mọ́ra obìnrin. a ti sọ fún yín pé fọ́nrán tẹ̀ fẹ́ wò yìí yóò yàtọ̀ ẹ ti gbọ́rọ̀ ayélabọ́lá lòun ò ní gbọ́ adélọ́wọ̀ ọmọ ṣàbí òjò àròkọ́bà àwọn àgbẹ̀ ayélogún ó lòun ò ní gbà àti gbogbo àwọn eégún tí wọ́n lọ láti ìlú ọ̀tà ẹ ti gbọ́ fún gbàfúngbè ọ̀rọ̀ látẹnu wọn bẹ́ẹ̀ ni táyélolú èjìrẹ́ oníbàtà láti ìlú òkè ọ̀dàn òun gan ló ń sọ awọ sílù ní gbogbo ẹ̀ ń ró pọnlápọnlá táyélolú èjìrẹ́ láti ìlú ajégúnlẹ̀ òun ló lu àpàlà lẹ́ẹ̀kan níbi wọ́n ti ṣeré orí ìtàgé ẹ rí bó ṣe ń lọ ẹ rí i pé gbogbo àwọn èèyàn wa ń bí wọn kóra wọn lọ sájàjẹ Kútọ̀nù wọn lọ mérí ọ̀hún dùn ó lè la gbọ́ngbọ́n nú eré ọ̀hún dùn ó lárinrin mo dúpẹ́ o mo dúpẹ́ torí àṣà wa ò gbọ́dọ̀ bàjẹ́ kò gbọ́dọ̀ dì mẹ́rí àwa Yorùbá ló lọ́gbọ́n àwa la làṣà àwa la lọ̀rọ̀ àwa la nìtàn àwa la ní ká sọ̀rọ̀ ká yọ kò mọ́ òkun rẹ ẹ rí abẹ́ rí láàrin ọ̀jẹ̀ tìlú Ọ̀tà àti ọ̀jẹ̀ ti Àjàṣẹ́ Kútọ̀nù nítorí bàbá wa Ìyàndá Adélékè ọmọ Ìbíkúnlé alágbá bàbá mariwo mi ilẹ̀ bàbá tòṣà ti ìlú Àjàṣẹ́ Kútọ̀nù lápapọ̀ ẹ̀rí àwọn sọ̀mọ̀rí àwọn ọ̀tọ̀kùnkùn lùlù àtàwọn èèyàn ńláńlá tí wọ́n péjọ síbi ìrántí bàbá ọ̀hún eré ṣì ń bọ̀ pẹpẹ ṣì ń tẹ́ ayélabọ́lá ń jó lọ́wọ́ ẹ̀jẹ̀ àwò bí jó ṣe lọ ká tún wá wo àrà tó fẹ́ dá ẹ̀kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí ń bọ̀. ẹ̀rí aṣọ yìí ti fẹ́ bẹ̀rẹ̀
ṣòkòtò ìjà ló gbé yìí o agbádá mi ló gbé ó ti gbé aṣọ mi báyìí ẹ̀rí aṣọ yíyí ti bẹ̀rẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòde èèyàn ò fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni Ayélabọ́lá ṣe pẹ̀lẹ́ jagunjagun ṣe pẹ̀lẹ́ ẹ̀rí àbó máa yí òde pọ̀nlá ẹ̀rí ariwo ń tagè àtẹ́wọ́ ń lọ kù Ayélabọ́lá ti ń ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ ni wọ́n ń lu ìlù nílùú ń ró lakọ ó tún ti fẹ́ gbèmí ení ọ̀ha ló gbé lẹ́ẹ̀kan ó tún wá dèjì ọ̀ha ó ti sọ́nù ó ti gbé kan ó di aláǹtakùn bó bá finú ta á fi ẹ̀yìn ta. ó tún ti ń yí lọ́wọ́lọ́wọ́. ó tún ti yí iṣẹ́ sọ. bá a bá wo eré tìlú Àjàṣe Kútọ̀nù yìí a rí i pé kò sí èèyàn kankan tàbí eégún tó du gìrìgìrì tàbí gìràgìrà lẹ́yìn ẹ̀ èrò pọ̀ bá a ṣe máa ń ṣe tiwa ń bí ẹ̀jẹ̀ àfẹ́lẹ́ ìkọ́gbọ́n kárẹ̀ kọ́kọ́ nú ẹ̀ kó lè wúlò fún wa tá a bá tó fẹ́ ṣe tiwa lọ́jọ́ mi ọjọ́ rí. ó ti fẹ́ gbèmí o àbọ̀rọ̀ là ń sọ fọmọ tí ń nù àbí tó bá dénú rẹ̀ kó dòdìndín ẹ̀yìn àgbà ọ̀jẹ̀ ó dọ̀wọ́ gbogbo yín ẹ̀jẹ̀ á máa ṣe lẹ́sọ̀ ẹ̀rí ó tún ti gbèmí. onítorí rẹ̀ bá jẹ́ àwọn aláwọ̀ oníṣe odòrí ẹ̀dá odòrí ẹ̀rọ. ẹ̀rí ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe é ní alábala ó ti ń ṣe é ní dàbàǹdàbà bó ti ń sọ sókè ló ń sọ wálẹ̀ ó ń yí sójú ó ń yí sódì ẹ̀tún wò ó di bòrò. Ayélabọ́lá ó pitú nílùú Àjàṣe Kútọ̀nù níbi eré alágbá bàbá mariwo tìlú Kútọ̀nù tí wọ́n ti dolóògbé Ọlọ́run kó dẹlẹ̀ fẹ́ èèyàn rí láìbàdé mi mọ̀ láòkè mo ṣe gbígbẹ́ ṣe mo ṣọ̀jẹ̀ mo igbá nǹkan wọn ni ìṣínṣe ẹbọ kódò má gbẹ kòrò ń ṣe ẹbọ kódò má làáfà àtìṣín àti kòrò kí làwọn mú jọ̀rún láńlé jáìgbàdé mi mọ̀ láòpé òpó èmi mẹ̀sùn àgbò èèyàn ò ní jẹ́ mẹ̀sùn àgbò kí wọ́n má lágbò ńlé àgbò mẹ̀mẹ́ ń bẹ lẹ́kùlé òpé ńlé fáròǹbí òpé alódò lẹ́kùlé fáròǹbí alómi lára bí ẹja ibẹ̀ náà ṣe lọ gbàgbé ìṣọ̀run tán àyàn òkò jákọ lẹ́yìn bàtà pinyangan létí olómele àjọ òjò kú ọmọ ọ̀hó tí ń jégún Ayélabọ́lá ó sì ń pètú lọ́wọ́ eégún ìkó lójú àwọn èèyàn jẹun orí ibi ríran jẹ́ àwọn ohun táyélabọ́lá tó fẹ́ dà bá a bọ́ sẹ́gbẹ̀ẹ́. ẹ rí ó ti wọ ṣòkòtò jà Ayélabọ́lá tẹ̀ ń wò yìí ti ìlú Kútọ̀nù ni òun nílùú Àjàṣe tẹ́ ẹ bá ti dé Atakéré ẹ mọ̀ bí tó ń jẹ́ Atakéré ní ìlú Àjàṣe Kútọ̀nù ibẹ̀ ni wọ́n ti ń ṣeré lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń wò yìí ó ti wọ ṣòkòtò jà Ayélabọ́lá wọ ṣòkòtò jà ó wọ ṣòkòtò jà bẹ́ẹ̀ ni Táyé Onílù láti ìlú Òkè Ọ̀dàn ló ń sọ awọ sí bàtà ní gbogbo ẹ̀ ló ń ró pọnlá èjìrẹ́ òyìnlá kí àlùgbò awọ ẹ̀rí Ayélabọ́lá tó ti fẹ́ yí ṣòkòtò jà ó fẹ́ yí sójú arákùnrin ìbáwá súnmẹ́yìn eégún ayélogún ọmọ òdìrí ọgbọ̀n láti ìlú Ọ̀tà àwọn ni àwọn akéwì àwọn lábala tẹ̀ ń wò lónìrànràn yìí Ayélabọ́lá tó fẹ́ yí ẹ ní o àrà ò ní tán lé alára àrà ò ní tán lé alára ẹ̀rí ohun tó tún fẹ́ dà àrà ò ní tán lé alára mo ṣe ń wí káwo ohun tí Ayélabọ́lá fẹ́ dà tó ló ti ẹni ló tún gbé yìí ó di agẹmọ àdìsán fún yín ń bẹ̀rẹ̀ fọ́nrán yìí pé ẹ gbádùn wa dọ́ba gbàṣà níyì gbogbo ilẹ̀ Yorùbá lọ́jọ́ òun àná gbàṣà níyì gbogbo àgbáyé káàfàtà tó kò nílẹ̀ Nàìjíríà tá a tún lọ sílùú Kútọ̀nù àlọ́ mẹ́gún wá láti ìlú Àjàṣe Kútọ̀nù òun lẹ tó ń wò yìí o Ayélabọ́lá ti di agẹmọ pẹ̀pẹ́ bẹ̀rẹ̀ sí ní tẹ́ ẹ̀jẹ̀ àwọ̀ eré ti Ayélabọ́lá
tó tún fẹ́ fi agẹmọ ṣe. òbí orí gbọ̀ngàn yìí ẹ wo bó ṣe fẹ̀ tó orí fíìdì yìí ẹ wo bó ṣe fẹ̀ tó bá a bá wò ó nílùú Kútọ́nù dáadáa á rí i pé gbogbo ilẹ̀ wọn ilẹ̀ yẹ̀pẹ̀ ni ilẹ̀ yẹ̀pẹ̀ ni ilẹ̀ yẹ̀pẹ̀ àwọn míì á máa pè é ní yanrìn ẹ̀rí Àyìnlá Bọ́lá tó ti fẹ́ dára kan ẹ̀jẹ̀ á tún wàrà tó tún fẹ́ dá Àyìnlá Bọ́lá ló tún yọ gọ́ńbóró yìí lẹ́yìn tí ó ti di lágẹmọ ó ti fi agẹmọ lẹ̀ ìwo ló tún fẹ́ dà bẹ́ẹ̀ ló ní bàtà ń lọ ni wọ́n ń bọ̀ àyè ìjókòó òsì ìdúró òsì ìbẹ̀rẹ̀ òsì ní eré ti ìlú Àjàṣe Kútọ́nù kò jọ ti wá ń bí tó ṣe pé wọ́n á lọ jókòó wọ́n á jókòó lórí àga wọ́n ń tẹ̀lé eégún Àyìnlá Bọ́lá kiri bẹ́ẹ̀ ni Ayélógún Àdèyí Babalà tí ọ̀tà pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ mo dàgbà tó ìwé wùn mí ó dàbí pé kí n tún padà wá dèwe a mo rò pé àwọn ará ọ̀run yìí wọ́n á máa lo àjídèwe torí eegun wọn tó ń kàn sí i ni ǹlẹ́ ará ọ̀run kẹ̀kẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. irọ́ o bàbá màá rẹ̀ ará ọ̀run rẹ̀ bàtà ló ń ka ẹsẹ̀ ní kọ̀ọ̀kan èjèèjì lórí fíìdì tí wọ́n wà yìí tó fẹ̀ jọ̀ràn-jọ̀ràn. bó jẹ́ nílùú Ọ̀tà ń bí ni wọ́n ti ń ṣerú eré yìí àwọn ìyàwó òdìrè wọn á ti máa kọrin ẹ̀ pé bí wọ́n ti ń kọ́ wọ́n á máa ní ogbó Àdèyí ogbó lè jó mọ́ ogbó ọmọ Ayélógún ogbó lè jó mọ́ àmọ́ nílùú Àjàṣe Kútọ́nù bàbá jó wọ́n ṣeré ọ̀hún wọ́n dá bí àrà wọ́n pa á bí idán wọ́n ṣe é lóníranran Àyìnlá Bọ́lá tó ti fẹ́ di nǹkan míì ẹja tó wọ́n tó fẹ́ dà ọ̀nì àbíkílẹ̀ lẹ́yìn wọ́n ní ẹ̀sùn mẹ́yìn ọ̀nì rèé o ọ̀nì wàràkà ẹ wo bó ti ń lanu òun ni Àyìnlá Bọ́lá tún dà lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀nì l'Àyìnlá Bọ́lá tún dà yìí ẹ̀rí ìdán tó bẹ̀rẹ̀ lóníranran nínú àwọn eégún ìlú Àjàṣe Kútọ́nù nínú àwọn ọmọ eégún Àyìnlá Bọ́lá nílùú Àjàṣe Kútọ́nù àwọn náà wọn kàṣà ìjó ẹ̀wòjó wọn bó ṣe ń lọ ẹ kú kalẹ̀. eégún tí ń jó lọ́wọ́ yìí ṣiṣẹ́ ń jó bẹ́ẹ̀ l'Àyìnlá Bọ́lá ní múra dán míì tó fẹ́ pa ara èmi tán lé alára láéláé ẹ kú kalẹ̀.
Ayélabọ́lá tún ti di nǹkan míì erin o àrà ò ní tán lé alára ẹ wòran ohun t'Ayélabọ́lá tún dàré o erin àjànàkú kọjá mórí nǹkan fìrí bá a bá rérin ká sọ pa rérin ni ẹ rí erin l'Ayélabọ́lá tún dà lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ ti rí Ayélabọ́lá ló ń dá àrà lónìrànràn bẹ́ẹ̀ tí. nínú àwọn eégún ìlú Cotonou l'Ajase àwọn ni ẹ̀rí tí wọ́n ń jó ní kọ̀ọ̀kan èjì yìí gẹ́gẹ́ bí àṣà tiwọn apọ́nrán ni wọ́n máa ń jó ni wọ́n bá ti ń lu apọ́nrán fún wọn bẹ́ẹ̀ ni wọ́n máa kàsẹ̀ ní kọ̀ọ̀kan èjì ẹ̀rí pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ẹ̀sọ̀ pẹ̀lẹ́ léegun àgbájọ. ẹ̀rí jó àwọn tí Àjàṣe Kútọ́nù wọ́n náwọn gan ò ní jẹ́ kí àwọn ọ̀tá ó pa wọ́n láyò àwọn gan ọmọ jójó wọ́n sì mèrè ṣe ẹ máa wo bí jó ti ń lọ lónìrànràn ní rẹbutu. Ayélabọ́lá ó tún ti paradà odò ń Ṣàngó Ṣàngó mi olóore oore tó ṣe gbàgbé máa fi jó san díẹ̀ máa fọ yàyà san díẹ̀ fún. Ṣàngó ni Ayélabọ́lá tún dà yìí nílùú Àjàṣe Kútọ́nù ẹ̀rí ẹ̀jẹ̀ àwàrà tí Ṣàngó yìí fẹ́ dá ó dàbí kó lára tó fẹ́ dá ẹ̀jẹ̀ àwàrà tó fẹ́ dá láàárín bí ìṣẹ́jú kan sí méjì ẹ̀jẹ̀ àwàrà tó fẹ́ dá. ijó òun ni Ṣàngó ló ń jó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣàngó mú àpò kan bóyá ó fẹ́ gbowó ọrẹ ẹ̀jẹ̀ àwàrà tó fẹ́ fi àpò tó mú yìí dá torójọ yìí tí wọ́n fi ń gba owó ìdámẹ́wàá ẹ̀rí kí ló kó sínú ẹ̀ ó já ìwé kókó sínú ẹ̀ kò sí nǹkan kan nínú ẹ̀ o ẹ̀rí lára Ṣàngó mi olóore oore tó ṣe ń wò lè gbàgbé gbogbo wa la ti rí nú ẹ̀ kò sí nǹkan kan nú ẹ̀ ó ti fi hàn gbogbo àwọn èèyàn pátápátá ẹ̀já ohun tó fẹ́ fi dá lára.